All right, so I'm going to be playing a voice call between Ahmed Tajuddin and Are Fakorede. I'm pretty sure that Are Fakorede did not know that this particular call was recorded. So in this call, you will know the reason why Are decided to set up Ahmed and pin murder on him with the help of Jimoh Moshood. You know the reason why he did it, right? So this is a call that was recorded on the 17th of February 2026. Now, coincidentally, on the 15th of February, 2 days before before this call was made between Are, a particular lawyer, and Ahmed, 2 days before was when Are and Babajide Akinloye went to that land in order to inspect a particular land to sell when they were chased away. So out of anger, Are Fakorede called Ahmed on the 17th, which is the call that I'm going to play. But again, coincidentally, on that same 17th that Are and Ahmed were on the phone call, that was the same day that Are went to the police station and they brought out those two suspects with the help of Jimoh Moshood, where they now told the suspects, Bariga and Fabo, to write on their statement that it is Ahmed that sent them to unalive Salami Sheriff and Prince Ademola Akinloye. On that same day that they spoke to Ahmed. Then a coincidence again, I just call it coincidence, even though I'm not saying a structured plan. 2 days later, after this call, 2 days just after the call, Jimoh Moshood declared Ahmed wanted illegally. He just woke up and declared Ahmed wanted without any court documents, without no fact, without no proof. So this is when they structured and they planned everything and pinned the murder on him. Now in this call, before I play it, I'm going to play it now. In this call, I'll give you a summary of it. In this call, you hear Are telling Ahmed, when I told you to leave that land, why did you not leave it? Did I not say you should leave the land? That the king is interested in the land? And Ahmed kept on trying to explain. Then Are now went further to say, Shebi, we went there. Those boys, they chased us out. And they said it was you that sent them. So in this particular call, Are was just boasting. And towards the end, he said, is there anybody that is as influential as me in that? And you know, he was just blabbing and he was angry. In this call, he did not talk about the death of Sheriff Salami. He did not talk about the death of Prince Ademola Akinloye, with the same person that you people are alleging that unalive somebody. You were on the phone with him 2 days before he was declared wanted. And one of the reasons why they declared him wanted, the main reason why they declared him wanted, you did not talk about it for a second. It's obvious that the reason why he was declared wanted is not the reason why he was declared wanted. And you people just wanted to silence him. I'm still challenging the AIG Jimoh Moshood to come out and say, very dark man, a lie. He conspired. He used his office as a senior police officer, as a high-rank police officer, to set up a Nigerian citizen. And I'm pretty sure that he was motivated by something. And that thing is not justice. So, listening to the voice call between Are Fakorede and Ahmed with a particular lawyer called Moise. Because of December period, scatter to the fact pé ó ní ọ̀hún oríṣiríṣi tí mo kàn wí pé kí ni máa ti ń bọ́ sóòótọ́ kó tó gbọ́ ìṣọ̀ àwọn ohun èèyàn mọ́ gbá máa wò òun ṣe wá fi ń pè yín gbà yẹn wípé nǹkan bá ẹnìkan tí mò ń wí tó ń ṣẹlẹ̀. Ahmed, pẹ̀lú sà. mi ò ní ẹni tó bá ó dà pé mi ò mọ̀ bóyá ó bí mi léèrè ẹni tó bá sọ fún ẹ pé mo ní mo fẹ́ bẹ́ ẹ jà ní November àbí December tó sọ irọ́ ni wọ́n pa ìyẹn kan. Mo ní ọkàn rẹ̀ ní irọ́ ni sẹ́. Yes sir, no, nípa fún yín December 23 tẹ̀ ṣe pàtí ní ilé ọdún yín ní ilé ọ̀dọ̀ yín
nílé ọ̀dọ̀ yín táwọn èèyàn yìí wà nílé ọ̀dọ̀ yín. mi ò béèyàn kankan sọ. Yes sir, ẹ sọ fún kò sí nǹkan tí mo fẹ́ fi bò, ẹ sọ fún ọ kábíyèsí wípé kábíyèsí ń fẹ́ bá mẹ́rin jà wípé ń fẹ́ bá mẹ́rin jà but ẹ má dá sí kábíyèsí ń fẹ́ bá mẹ́rin jà ẹ má dá sí ẹ sọ fún ọ immediately mo dẹ̀ fún ọ yẹn mo sì ní ìwé pé ẹ sọ ẹ kí mi ẹ má bínú ẹ kí mi sọ ẹ má bínú. máa gbọ́ àmì ẹ̀jẹ̀ ká yọ ọ́ ẹ̀ mo dẹ̀ fẹ́ kó wà honest pẹ̀lú ààrẹ mo promise ẹ̀ jòjì wá bá mi pé tí bá rí nǹkan kí n pè ẹ́ mo dẹ̀ promise ẹ pé kò má worry kò ní sí anything but nígbà kò ń sọ̀rọ̀ November December o ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni nígbà tí ọ̀rọ̀ ìsoko bẹ̀rẹ̀ tó ti yé ṣé gbọ́ dọ́kítọ̀ ọ̀rọ̀ ìsoko bẹ̀rẹ̀ mo dẹ̀ pè é mo ní àmì mo fẹ́ kó yọ̀ǹda kínní fún kábíyèsí ìgbé kó má jẹ́ pé gbogbo nǹkan ni a fi ń chance bàbá yìí filẹ̀ fún Ahmed ó promise mi kó má fi sílẹ̀ ó ní kí n lọ bá Ìgè tó ti yé mo lọ bá Ìgè Ìgè náà ti yanjú ẹ̀ ó kó èèyàn mélòó kan Ìgè tó bá fẹ́ fi kíní yìí lẹ̀ mo ní ìwọ filẹ̀ tí wọ́n bá ti ní o filẹ̀ fi ìyókù lẹ̀ fún mi kò sẹ́ni tó máa lọ bẹ̀ yẹn ṣé mo fẹ́ gbà fúnra mi ni ibi tó ìṣókò yẹ dókítà mi ò mọ̀ bẹ́ẹ̀ bí bá ṣe ń sọ̀rọ̀ yìí mi ì tí ì débẹ̀ rí mi ò mọ̀ bẹ́ẹ̀ but gbogbo ilé tẹ̀ ń ṣe tí everybody ń ṣe wọ́n yóò rí i but tí mo bá yín dá sí ṣebí mo bá yín jà lórí ẹ̀ rí mi ò bá yín jà mo dẹ̀ ti promise ẹ̀ but nígbà tí mi wá bẹ́ẹ̀ tí mo ní kó fi nǹkan lẹ̀ fún mi kí ló dé tó fi lẹ̀. ààrẹ ṣé mo lè sọ̀rọ̀ lórí yẹn sà lórí ọ̀rọ̀ tí sọ́kù yẹn sọ̀rọ̀ ẹ sà ní between Ọlọ́run àti èmi àti ní bí ṣe ń sọ̀rọ̀ yìí tí bá mọ sáìtì yẹn tí bá dé sáìtì yẹn rí tí bá fẹsẹ̀ mi báyìí mo dé sáìtì yẹn rí kí fọwọ́ mi gbọ́mọ mi sìn ìyẹn láwọn kan bẹ̀ mo ò dé sáìtì yẹn rí èmi ni first person tí mo kọ́ sọ̀rọ̀ sáìtì yìí fún yín nígbà tó gbé ọ̀rọ̀ ilẹ̀ yìí wá bá mi ní pé kí n ṣe nǹkan báyìí mo ní yẹsà mo ní ọgbẹ́ kan báyìí wá fún mi o mo ní ṣe kí n kọ́ hospital yín lọ ṣé mo lè gbọ́ àárẹ̀. oníwọ̀n sọ pé ó free. ó fún yẹn pé ọdẹ gbé kan báyìí bàbá abẹ́rẹ́ ọ̀hún tó wà ń bẹ̀ check get me but now nígbà tí ẹ pè mí ẹni kọ́yọ̀ dàbẹ̀ yẹn náà fẹ́ bàtà tí tẹ̀gbọ́n tí. mo wá sọ fún ẹ máa sọ nǹkan tó jẹ́ kí n wá mo fẹ́ ká clear dáadáa ni o. àwọn náà ní fẹ́ explain part ọ̀dọ̀ tẹ̀lé. máa gbọ́ nígbà tí mo fi wá padà wá ni mo wá sọ fún ẹ mo ṣe lálàyé mo ní pé Ahmed ibẹ̀ yẹn ò free o wípé lára station àwọn kábíyèsí ni ẹ wá ní àwọn òfin wọ́ọ̀lù gọ́gọ́ ló sọ pé ó free ẹ ti parí iṣẹ́ yẹn ní Aláùsá. Yes. mo dẹ máa gbọ́ mo á sọ fún ẹ mo ní kò possible nítorí wọn ò lè yíyù sí ọ̀fọ̀ méjì lórí ilẹ̀ kan mo ní kò lè ever free ó wá ní ìgbé tó bá ti ẹgbẹ́sẹ̀ yẹn lọ sí Aláùsá mo ò lè rí táwọn bàbá tí ó rántí ìgbé gbẹ ti parí iṣẹ́ débẹ̀ mo dẹ̀ ní Ahmed má jẹ́ káwọn pípé ìtọ́ wá ní kí àwọn àdẹ́kò àti kiri wá rí mi wọ́n dẹ̀ wá rí mi mo ní jẹ́ kó mú nǹkan tẹ́ bá ṣe tẹ́ bá ní lórí ẹ̀ jẹ́ kó mú wá survey nìkan ló mú wá wọ́n mú survey 30-something hectares mo dẹ̀ pé padà mo ní Ahmed tó bá jẹ́ 30-something hectares lẹ́ẹ̀ fẹ́ ṣe ń bẹ̀ bàbá yìí ní 7,000 square meter ẹ̀yọ̀ dẹ̀ fún ṣé bẹ́ẹ̀ ni. ṣe pé after àgbà tí gbogbo kìíní ti ń lọ ni gbogbo nǹkan tẹ̀ sọ fún mi tẹ́ bá ń rìmẹ́mbà ẹ̀ wà á lọ́wọ́. kò tí ì dé wàhálà o. ó ti nú ó ṣe wàhálà ìgbà yẹn ìgbà tó ti di pé tẹ́ bá rántí pé ìgbà tó ti di pé a ti ń gbègbèsè láti lọ wo láti lọ lé ogun tó wà ń bẹ kúrò ní gbogbo wọn tẹ̀ sọ yìí tẹ́ bá rántí pé PS kan wà ní ìmọ̀ orúkọ PS yẹn tí mo padà pè yín fún wípé ó dàbò òun ló ń bá wọn ṣe wípé òun ló ń bá wọn rìn ní pé kó má ra mi ìmú kọ PS yẹn tẹ́ fi sọ pé kí n má wọ ọ̀rẹ́ bọ́n ìgbà tí kìíní yìí lọ tó dúpẹ́ àgbo tán lè pè mí pé ọ̀rẹ́ wípé bọ̀bọ̀ kan wà. Hello sir. Hello sir. Adégbìtẹ́ thank you lẹ́sọ̀ ni mo sọ pé òun ló bá wọn ṣe ẹ̀ dẹ̀ sọ fún mi mo dẹ̀ sọ ọ́ mi ṣàlàyé fún pé bọ̀bọ̀ yẹn ló bá wọn ṣe pé pọ̀t wípé kọ́ má wọ orí wípé àmà mi sọ pé kìíní yẹn dán ó dẹ̀ gbà tó dẹ̀ dán ẹ̀ dẹ̀ pè mí ẹni Ahmed ẹni bàbá ti lọ ṣe kìíní pé bàbá ti lọ ṣe
agreement wọ́n ní wọ́n èmi ò mọ̀ pé ìrókò ọ̀bọ náà lọ́dọ̀ pẹ̀lú ọ̀bọ yẹn gbẹ́nu PGC. ìgbàdé mo dẹ̀ rí pé ibi tó ń sọ mo ní wọ́n níwèé lórí ẹ̀ ò kò lè fly tó bá rántí mo sọ pé kò lè fly. bọ́ yẹ sà tágbó pé èmi àti yín àti ọ̀gá mo ìsìnkú àdéhùn wà mí because nǹkan ọ̀hún nǹkan tó dùn èmi jù ni pé ẹ pè mí ẹ sọ àjọ ṣàlàyé in fact èmi àti túnjọ lọ sílé epo ọ̀dọ̀ yín ní ọ̀nà àjìrán tẹ bá ọjọ́ ìrẹ́bọ̀ ọmọọṣẹ́ yín wí ládẹjọ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mo lè ṣàlàyé pé kẹlọ rí wẹ̀dáàgè nítorí bá rí wẹ̀dáàgè pé gbogbo kíní máa resolve wípé because mi lọ sórí ilẹ̀ yẹn rí. no ṣé kì í sọ fẹ́ pé mo lọ rí òun. bó ṣe mọ̀ ẹ́ pé mi ẹ̀mí personally. ó ní àwọn ọmọ máa gbọ́ ó ní àwọn ọmọ kan mo dẹ̀ mo ní mo respect yín mo dẹ̀ respect Ahmed mo ní bọ̀tẹ́ bá ń sọ fún mi pé torí àwọn ọmọ kan ẹ máa múnú bí mi o mo ní ọ̀rọ̀ kábíyèsí lélẹ̀ ṣé kábíyèsí ń sọmọ ọdún ni òun dẹ̀ tún. this old for 50 years fáwọn èèyàn wọ́n ìlú 21 years ẹ fi ilé fún un. We have other things you people are taking away from him. He doesn't care. Just leave that one for him. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kiri. Ẹ wọ́n yí kíní yẹn dókítà yìí pé èmi mo ní mo fẹ́ lò. Kí ni ṣé mo mọ ibi tí mi ò mọ̀ mo fẹ́ lò? Ok, ọwọ́ tájọ́ ń sọ yìí sí ẹ̀yin ò mọ̀ bẹ̀ èmi ò mọ̀ bẹ̀ but èmi lẹ padà báǹsì gbogbo kíní ilé lórí. Èmi lẹ padà báǹsì gbogbo kíní ilé lórí. Ahmed because ìwọ ló ń fún wọn ní liver. Everybody wọ́n ló fún wọn ní liver. Èmi mo fún Wẹ̀dáàgè ní liver. Ìwọ ló fún everybody ní liver. Nígbà tí ìjọ jókòó nígbà tí ìjọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀gbọ́n sàgbọ́ yẹn. Ahmed nígbà tájọ jókòó tí mo dẹ̀ rí pé bẹ́ẹ̀ yẹn ni mo dẹ̀ rí pé. lórí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ tẹ̀kọ́ ìmọ̀ sọ wípé bí ẹni tí lórí ọ̀rọ̀ lẹ̀ orílẹ̀ ojú mu ṣé èmi lè bukini ẹ̀kọ́ fún mi ó kàn fún mi lẹ́dí kìíní pé bukini ó ń pọ̀ ẹni ilẹ̀ kan wà lórí ilé ìjọba tó gbé wá tí mi ò support nǹkan tó ń ṣe. gẹ́gẹ́ nìkan tí mo ń sọ sá lórí pé tó fi di pé bí ó tó extent kìíní ilé mi ṣe sọ bẹ́ẹ̀ because gbogbo àtọ́ pé gbogbo àtọ́ òun sọ fún mi pé ẹgbẹ́ bá mi pé àyẹ̀ náà máa bá mi jà ní tẹ́mi jẹ́ ìbílẹ̀ pé àwòtọ́ ni yẹ́sà mi ò nípa ọkùnrin kí ni yóò nípa mi lápò because èmi bìlẹ̀ pé yẹ́sà pé kọ́ máa wọ̀rí èmi bìlẹ̀ pé àwọn èèyàn fún mi ní wrong information ni wípé ọ̀fẹ́ bá mi jà mi ò sọ fún yàn kankan pé mo fẹ́ bẹ́ẹ̀ jà o. yẹ́sà. kò tiẹ̀ sí reason the only thing tí kábíyèsí mi lè rìn jọ yẹn ni wípé Ahmed ò pè mí sí birthday party ẹ̀ mo ní tí ó pè yín sí i wọ́n ní kò pa wọn mo nígbà tí ó pè yẹn kí ló á ní tẹ̀ ń bí mi lérè kábíyèsí nǹkan tá a sọ ń bẹ̀ yẹn nìyẹn mo dẹ̀ lè ṣe máa repeat ẹ̀ lórí ojú kábíyèsí a sọ̀rọ̀ ojú bẹ́ẹ̀ yẹn lọ lọ́dọ̀ àwọn èèyàn wà ń bẹ̀ it's not a place tí a máa ti discuss ọ̀rọ̀ tí ó concern gbogbo èèyàn tó wà ń bẹ̀ tí ó ti yẹ and that was it. ọ̀hún èèyàn sọ fún mi pé bí a decide ọ ní ààrẹ sọ fún ọmọ bá mi pé kéde wà bí careful èmi náà pé kìkì á fún pé ẹni tí màá tẹ yìí ẹni tí màá ti wọ́n yìí rà ní bí 2 weeks ago ibi tó wà ní tí wọ́n fún mi nígbà tí wọ́n send message àwọn bọ̀bọ̀ nípò rẹ̀ sí mi wípé where is the money mo rẹ̀ sọ́kọ́ mo rẹ̀ rẹ̀ sọ́ni pé màá gẹ̀ bàtí. no àwọn yẹn yọ mí lẹ́nu ńgbà yẹn. gbogbo kí ni yẹn ló wá fún mi kò sáré pé kí ni màá bọ́ sọ̀tọ̀. wọ́n ní èèyàn kan wọ́n náwọn kan wá máàkì ibẹ̀ yẹn ìgbà àwọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí èmi náà ní 20 million bẹ́ẹ̀ tí mo fi sí owó tí mo san. gbogbo kí ni yẹn ló wá kó sáré pé kíni ẹ̀yin bínú sí ẹ wo gbogbo ìdíbínú yẹn lọ lórí nǹkan tí yẹ pé ẹnì fẹjọ mi sọmọ ẹ̀gbọ́n mi Mr. Moyi balẹ ọgàbọyẹ balẹ tó ẹ kọ máa pè mí èyí pọsánlẹ lè fún ayé ẹ lè pè mí láyé yìí pé abẹ́ẹ̀dẹ̀ rí mi lé mi kì má wà sọ́dọ̀ yìí ká máa jókòó tàbí máa sọ. mi dẹ̀ sọ ọkàn ẹ̀rẹ̀ bí nípe bí àwọn ìwọ́n mọ̀ ń pàṣà mo sọ fún yín mo ní yẹsà màá tún rí bí tọ̀rọ̀ yẹn mi ìmọ̀ bí wọ́n lẹ gbẹ̀yìn òwúrọ̀ mo ní ọ̀hún la ṣéwù àti dòdò ọ̀hún ló máa padà push yín ṣe because èmi mọ̀ wọ́n tí mò ń sọ because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí mo lè fi gbogbo dé ayé mi búra àwọn ọlá ṣéwù àti dòdò àwọn ọlọ́wà dìkìní èmi dẹ̀ mọ̀ mi dẹ̀ mọ̀. dókítà Ahmed mọ̀ pé ṣẹ́mẹ́gbẹ́ mo sọ fún because ó dùn mí. ọjà kan mọ̀
àti 175. Yes. ṣe bí impression tó sọ ẹ̀ fáwọn èèyàn ẹni pé èmi fẹ́ lọ gbowó lẹ́ńbẹ̀ ó dẹ̀ mẹ́gbẹ́ lọ́ládé wà ń bẹ̀ pẹ̀lú wa wà á dẹ̀ ní issue pẹ̀lú àwọn pípín yẹn pẹ̀lú lọ́ọ̀yà wọn náà wá bẹ̀ yẹn jọ yẹn. ẹ jẹ́ kí correct bẹ́ẹ̀ sà ní orí ọ̀rọ̀ Jackomo ẹ sà. wọ́n ní fẹ́ lọ gbowó lẹ̀. ẹ sà ẹ kí correct bẹ̀ yẹn lọ́ládé wà ń bẹ̀ àwọn aláwùsá wà ń bẹ̀ between àti mo ò sí Nàìjíríà fáì pé mo ò sí Nàìjíríà and ṣé mo ní àjẹ ṣé mi mọ bẹ́ẹ̀ gba appointment pẹ̀lú àwọn lọ́ládé sà ṣé mi mọ bẹ́ẹ̀ ní appointment pẹ̀lú àwọn lọ́ládé ìyẹn ló kẹjọ wò pé. issue tán wá fún ìwọ gan mọ̀ pé kò kàn mí fọdí èmi ni mo spear head gbogbo kìíní láti tẹ̀. nǹkan tí mo sọ òye yìí sà nǹkan tí mi sọ òye yìí sà nǹkan tí mi sọ ni pé iṣẹ́ ṣàbẹ̀ tí wọ́n ti fún mi nílẹ̀ ńbẹ̀ tí wọ́n ti fún mi nílẹ̀ ńbẹ̀. ṣé ní Jackomo àwọn bàbá ṣe wọ́n bàbá ló gbé dáhùn gbẹ̀dá ní kò lẹ̀ sí ọ̀dọ́ lọ́bẹ̀. o ṣe wá lọ sọ fáwọn èèyàn pé èmi fẹ́ gbowó lẹ̀ ńbẹ̀ ni. àwọn ta ni mo sọ fún pé ẹ fẹ́ gbowó lẹ̀ ńbẹ̀. àwọn nǹkan táwọn ọmọ yẹn pariwo pé. nǹkan tí àjọ àgí ni pé àwọn aláwùsá sọ pé wọ́n máa wá wípé tí wọ́n bá wá kí wọ́n máa pẹ́ everybody. kí ló náà fẹ́ ṣe kí ló náà fẹ́ wá ṣe. àwọn iṣẹ́ wọn aláwùsá. dókítà nǹkan tó fẹ́ wá ṣe ni pé Dọ́ládé ló pè mí ló ń bẹ̀ mí wípé kán resolve àwọn pípò yìí mo dẹ̀ ní àwọn bàbá ébò èmi gan nǹkan fún mi ní nǹkan kan bẹ̀ ó ní kí n ṣáà ṣe gbé kan fún wọn ní nǹkan kan gọ́ọ̀gbẹ́sà ọ̀rẹ́ lókèjì wọn síbọ̀ nǹkan tó wá sí ń jọ yẹn. dókítà ń gbọ́ ṣe tó bá gbé bí èmi ní intention aṣọ pé kọ̀wé yan wá wá sí Jackomo ṣe wọ́n ti pé èmi àti ìjọ sọ̀rọ̀ láàrin àti tó wí pé àyè sọ pé ilẹ̀kùn yìí 30 plot kan wà bẹ̀ tí àyè gáì port mi olùkọ́ mi mọ orí fóònù àwà àyè jọ ń sọ ṣé ó possible ṣé mo lè sọ yẹn pé kọ́ wá síbẹ̀ kí mo dẹ̀ mọ̀ pé àyè ní nǹkan tàfẹ́ ṣe ń bẹ̀ ṣé mo lè sọ. mo lè gbogbo kí ni ọkọ̀ mọ́mọ́ da gbogbo kí ni ẹ̀pẹ́ ọ̀wọ́n tó da gbogbo ẹ̀ papọ̀ náà ojú ọ̀run náà ti já because kò dẹ̀ sí ẹni bọ̀ tó da gbogbo ní ìbọn máa repeat ẹ̀ ṣéwù àti dòdò ni èmi dẹ̀ mọ̀ ọkọ̀ tó mo sọ. àwọn tí wà àti dòdò kan o. kání Ahmed kání. àwọn ṣé wà àti dòdò lọ sórí ilẹ̀ sá ìgbà tí yóò sílé lẹ́nu ò sílé àwọn ṣé wà àti dòdò lọ sórí. oṣù mélòó ni mo fi bẹ̀ lórí ọ̀dọ̀ kábíyèsí oṣù mélòó. lórí ọ̀rọ̀ kábíyèsí. ó mọ̀ pé bàbá ń favour mi o. ṣé wà pẹ̀lú kábíyèsí ní iṣu ni ààrẹ December. ẹ bọ oṣù mélòó mo fi bẹ̀ pé kò fi 7,000 square meter lẹ̀ fún wọn. yẹ́sà ṣé mi mo di olè táwọn sọ yìí èmi kò mo di mú ẹnu rẹ wọ́n ló ń bá wọn rán ẹ̀ wọ́n ló náwó ẹ̀. wọlé ní kejì táwọn wọlé. ẹ̀gbọ́n mi nìyẹn. ẹ̀gbọ́n wọn ni ẹ̀gbọ́n tí wọn kọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ sọ yìí ẹ̀yin tó jẹ́ ọmọ ìyá yín ọmọ ọba òun lẹ́yìn tó di ilẹ̀ ókè ṣé mo lè ókè ẹ̀yin sọ fún mi èmi sọ fún yín pé ókè báyìí làgbà yìí ṣe ẹ̀yin oníbodàgè ẹ̀yin oníbodàgè bùkátà òfin mi ní ókè. kí ni ìgbé sọ fún ẹ pé mo sọ fún gbẹ̀yìn kí ni mo sọ fún kí ni ìgbé sọ fún pé mo sọ fún ẹ mo lẹ́gbọ́n mi tẹ́ ẹ̀ bá ti jáwọ́ ń bẹ̀ ìgbé máa bá yín jà. èyí tẹ́yìn sọ yóò sọ fún mi because mo ní tẹ̀ lórí ilẹ̀ náà. mi sọ fún mi ní láti farapamọ́. ní lórí ilẹ̀ náà. mo ní ẹ̀gbọ́n mi mo ń wá bẹ̀ yín ọmọ yín ní kí wá bá yín ó náà ti yọwọ́ ẹ̀yin ní ẹ̀ ti yọwọ́ ẹ̀ lọ́kọ̀ àwọn ọmọ kan mo ní ta ló jù mí lọ ń lù. ó dà gbé mi dẹ lójú gbogbo ìgbìgé wà ń bẹ ìyá sábsì wà ń bẹ mo ní ọba Sàlámì bàbá tó bí ìyá mi làkọ́bí ẹ̀ first born ẹ̀ tọ́wọ̀n bá mọ̀ pé gbogbo yín kò sẹ́ni tó jù mí lọ mo sọ repeat nǹkan tí mo sọ yìí sọ pé mo sọ fún wọn bẹ́ẹ̀ ṣé ẹ jù mí lọ ni bàbá àgèdè last born bàbá wọn so ti yé so kò lè ju first born lọ náà àbí doctor so bàbá ìyá mi làkọ́bí mo ní tó ẹ jù mí lọ lórí ìjókòó táwa yẹ ẹ jù mí lọ mo ti bá ń respect anybody mo ń respect ẹni so kẹ́yìn náà dẹ̀ fún mi lọ́wọ́ mi èmi kọ́ mo ní kí ni. ẹ̀yin náà sọ fún àwọn èèyàn pé kébì má da sọ́rọ̀ kọ́ta o. èmi nǹkan ni máa sọ ṣé wọ mo fẹ́ bẹ̀rù ẹni Ahmed tí nǹkan fi pé nǹkan tí mo bá sọ mi ní sọ lójú ẹ Ahmed ẹni tó bá ní mo sọ bẹ́ẹ̀ fi sórí fóònù kó pè mí irọ́ ló pa fún ẹ ẹni tí ní bá máa sọ lẹ́yìn ẹ̀ máa sọ lójú ẹ̀ mi ò bá anybody sọ ẹni tó bá sọ bẹ́ẹ̀ ní kó wá repeat ẹ̀ lójú mi eléyìí tèmi ń sọ tí mo sọ yìí tí kí o sì bẹ́ẹ̀ kí ni mo sọ fún ẹ mo ní pèjì kò fi sórí kọ. You don't need anybody to explain to you
that this is the main reason why they decided to pin murder on Ahmed Tajuddin Akombi. This is simply why. It has nothing to do with Sheriff Salami and even the people of Ajiro. Now you can see, Are is not fighting anything for anybody. It's all about the land. It's all about the land, my land business. See the way they boast, see the way they vex. Who be Ahmed? Where they go on sell community land, Ahmed go tell some people, make the people stop them. So therefore, we must set you up. I get people in power. Jimoh Moshood is his puppet. We are puppet. Arrange. That was why this man was able to stay in an interrogation room with suspects, and he was telling suspects what to say. But unfortunately for them, they didn't know that the suspect had previously confessed in a video. And that video, they did not record it. And they refused the suspect from writing the statement that day. Only for the suspect to write a statement a month later. So you can see. From the call, you can see. Oh yeah, Ajiro people. Wanna share. Wanna see what they happen for underground. Peace and love. I'll be back for more. Don't play. If you play, you're gonna learn how you will learn the hard way. Don't play.